FM ṣóun la ń gbọ́ Diamond FM gbọ́ nàràdé o Diamond FM ṣóun la yé ń gbọ́ ìkànnì tójú kan nìkan lọ ìkànnì tó já wọn láyà 88.7 FM kájọ máa gbọ́ Diamond FM Shiny Supreme alright ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ètò àgbọ̀ fi kọ́gbọ́n ìyálàjẹ bàbá lọ́jà gbé polówó wá káfẹ́nu ajé polówó kọjá yín lè ta warawara ni mò ń wí Diamond FM ṣàwàdí bàbá ètò àgbọ̀ fi kọ́gbọ́n eré ìdárayá àṣà ìsìn bí gbélárugẹ. Diamond 88.7 FM is here to make sense out of your world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining Supreme station. You can only get timely, credible, and reliable news on your shining Supreme station. Diamond 88.7 FM, Iroyin. On Diamond 88.7 FM, we give credible, factual, balanced reports at all times. Join us as we take you around the globe on the world news. Diamond 88.7 FM, Iroyin, your shining Supreme station. From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is news around the world. The Assembly passes 2023 budgets. Suspected killer of Bolanle Rahim to be remanded in prison for 30 days. Transmission Company of Nigeria earmarks 1,000 houses for demolition in Kano. On the foreign scene, Botswana issues arrest warrant for former president. And in sport, 5 clubs failed to meet NPFL stadium requirements. Good evening and thank you for joining us for the news across the world on Diamond 88.7 FM Ilorin. I am Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of this news after the breaks. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. You're welcome back from the break. It's still the news across the world. Now we move on to the details of the news from the Kogi State House of Assembly, where the House today approved the sum of 170 billion naira for the 2023 budget in Kogi State after Governor Yahaya Bello presented the draft budget for consideration and approval. The Chairman House Committee on Finance, Appropriation, Budget Monitoring and Economic Planning, Aderonke Aro, said the committee, after considering the appropriation bill, will appropriate the sum of 101.3 billion naira from the Consolidated Revenue Fund of the Kogi State for the recurrent expenditure of the state government. Aro added that the sum of 70.7 billion naira will be appropriated from the Consolidated Revenue Fund of Kogi State for capital expenditure. A magistrate court in Lagos today remanded ASP Drambi Vandi at the Ikoyi Correctional Center over the alleged murder of a lawyer, Mrs. Omobolanle Rahim. According to the Lagos State Ministry of Justice, the Attorney General of the state, Mr. Moyosore Onigbojo,
appeared at the court before Chief Magistrate C.A. Adedayo for the suspect remand proceedings. Adebayo granted the request of the Honorable Attorney General and ordered the remand of the suspect for the first 30 days in line with the provision of the law, pending further investigation by the police. The Military Joint Task Force, codenamed Operation Delta Safe OPDS, and had destroyed 37 militant camps and over 1,882 illegal oil refining sites in the Niger Delta region in 2022. The OPDS commander, Rear Admiral Aminu Hassan, who disclosed this today while highlighting the achievements and activities of the joint operation, said 699 suspects were also arrested in connection with various crimes in the region in 2022. He added that the joint operation conducted several operations in the South-South region in the outgoing year to ensure safe and peaceful operation of the oil and gas industry in the Niger Delta, as well as safeguard the people of the area. Moving on to matters about electricity in Nigeria, the Transmission Company of Nigeria, TCN, said that there is no going back on the planned demolition of over 1,000 illegal structures on power high tensions in Kano for the reconstruction works of power lines from Kaduna to Kano. The TCN Assistant General Manager Mohammed Kamaru Bello told newsmen today that Kano is the only state that is having issues with full power supply and has only a single line that supplies energy from Kaduna and was installed in the last 50 years. Bello noted that all other contractual obligations were fully completed, and in the next few days the reconstruction works on the second power lines to Kano from Kaduna will commence. A leading betting site in Nigeria and Sub-Saharan Africa, 22bet.ng Nigeria, founded in 2017, has assured its numerous clients, takers, and customers not to panic about withdrawing their winnings. The company, which stated that the assurance became imperative in view of years entertained by some stakers and customers who won big during the Yuletide end of the year gamings, noted that the country will do everything possible to ensure winners are not denied their winnings on their platform. Speaking in a statement, the head local sponsorship and partnership Adebayo Ajala explained that many stakers won big on Boxing Day and end of the year stake, but trouble started when some winners who could not withdraw their winning due to technical issues went to the social media to raise alarm that the company swiftly responded to the challenges, with many winners being able to withdraw their winnings as many more winners shared the receipt of their withdrawals from the platform. Ajala, who said 22bet.ng is a bookmaker that values transparency, assured all others who are having difficulties assessing their winnings to stay calm, as all winners would be paid their winnings. The news across the world is reaching you from Diamond 88.7 FM. We'll go on a break now. After that, we'll bring you the rest of the news. Stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. You're welcome from the break. You're still listening to the news across the world, reaching you from Diamond 88.7 FM. Now we continue with the rest of the stories. From the Forensic World Court in Botswana has issued an arrest warrant for former President Ian Khama for the possession of illegal firearms. The judge issued orders that Mr. Khama should be arrested on site.
The 69-year-old left the country last year and has been residing in neighboring South Africa. He has denied the charges and says they are part of a political conspiracy after he fell out with his successor, President Mogwetsi Masisi. Mr. Kama left office in 2018 after 2 5-year terms. He is facing 14 count charges, including allegations of money laundering and handling stolen property. The warrant issued is only for the possession of 5 illegal firearms. Violent protesters have broken out in Bolivia following the arrest of a powerful opposition politician, Luis Fernando Camacho, in South Africa. The right-wing governor of Santa Cruz province was detained by armed police in an operation that his supporters said resembled a kidnapping. A court has ordered that Mr. Camacho be held in pre-trial detention for 4 months. The governor is one of the most divisive politicians in Bolivia, and State Prosecutor Omar Medellins said holding him in custody was a precautionary measure. From his power base in Santa Cruz, Mr. Camacho spearheaded the protests which led to the resignation of left-wing former President Evo Morales. In the exciting world of sports, 7-time champion of the Nigerian Professional Football League, Rangers International Enugu of Lobby Stars of Makurdi, Nasarawa United, Kwara United and Niger Tornadoes will play their home games in the 2022-2023 NPFL season away from home after their stadiums failed to meet up with the infrastructure requirements set by the Interim Management Committee of the league as part of club licensing. The 5 clubs will now seek alternative venues based on the approval of the IMC before the kickoff of the league by January 8, 2023. And following the draws for the 2023 season of the NPFL, the released fixtures for match day 1 and venues for the games. Nasarawa United will host Ayimba in one of the match day 1 encounters in Group A at the new Jos Township Stadium, Jos, while Kwara United will welcome Gambia United to the Lagos Salami Stadium in Ibadan. With that, we've come to the end of the news across the world. But before we go, here is the recap of the major highlights. Kogi Assembly passes 2023 budgets. Suspected killer of Bolanle Rahim to be remanded in prison for 30 days. Transmission Company of Nigeria TCN earmarks 1,000 houses for demolition in Kano. On the foreign scene, Botswana issues arrest warrant for former president. In sport, 5 clubs failed to meet NPFL stadium requirements. Did you know that Nigeria is the country with the highest population in Africa? Now you know. And Diamond FM says, start each day with positive thoughts and expectations that today will be better than yesterday. For news coverage or information about happenings around you, kindly contact our newsroom on 0916 062 7526. The news across the world was edited by Abiodun Akiwumi, and I am Tobi Adebisi. Thank you for listening to your shining supreme station. Diamond 88.7 FM is here to make sense out of your world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining supreme station. rédíò wo ló dára láti máa gbọ́? Diamond FM ló dára jù. rédíò wo ló dára láti máa gbọ́ sétí? Diamond FM ló dára jù. Kápolówó ọjà káyé bù bá jẹ́. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ tí kò lẹ́gbẹ́. Ètò lọ́tùnlọ́tùn àrà tí ó ṣe é pàjẹ́ rárá. Diamond FM ni ẹ máa gbọ́. Ètò lọ́tùnlọ́tùn àrà tí ó ṣe é pàjẹ́ rárá. Diamond FM ni ẹ máa gbọ́. Ẹ pariwo Diamond FM. Ẹ pariwo Diamond.
láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn àgbáyé. ẹ kúrọ̀lẹ́ àsìkò Jímọ̀ olóyin tòní wọ̀nyí làwọn kókó tó wà nínú ìròyìn náà. ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kogi buwọ́lu àbẹ́ ètò ìsúná tọdún 2023. afurasí tó ṣekú pa Bọ́láńlé Rahim ni yóò wà láhàámọ́ fún odindi 30 ọjọ́. iléeṣẹ́ tó ń pèsè iná ọba nílẹ̀ wa Nàìjíríà ti gbèrò láti wá àwọn ilégbèé tó tó 1000 kan ní ìpínlẹ̀ Kano. nílẹ̀ òkèèrè orílẹ̀-èdè Botswana pàṣẹ fífi kélé òfin gbé ààrẹ ilẹ̀ ọ̀hún tẹ́lẹ̀ rí. lábala eré ìdárayá ikọ̀ agbábọ́ọ̀lù 5 kùnà láti kójú òṣùwọ̀n lórí ìgbéléwọ̀n àwọn pápá ìṣeré wọn gbogbo. ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa ìròyìn káàkiri àgbáyé lamúdé láti ìkànnì gbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ọlárẹ̀wájú Oyewole ni oníròyìn yín. ẹ sì tún lè gbọ́ wa lórí àtẹ ayélujára wa www.diamondfm.net. bákan náà lẹ́tún lè rí wa wò lójú òpó Facebook wa @Diamond 887 FM. bákan náà lórí YouTube wa Diamond FM Ìlọrin. ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. ẹ má torí owó ẹ má torí ipò. ìyá bọ̀bọ̀ ẹ wá ẹ wò ẹ gbà. kínú àti pé kí ní fi 1000 kan náírà àti kí ọ̀dà rẹ̀ sì tẹ́ gbé wá ìṣe. kẹ́ẹ̀kan mánéèjì ẹ̀ ni àmọ́ tó bá ti dọjọ́ ìdìbò olùdíje ẹgbẹ́ òṣèlú tiwa ni kẹ́ ẹ tẹ̀ka fún pìràpìrà. ṣé ẹ wá rí i tí ẹgbẹ́ òṣèlú tiwa bá fi lè wọlé késekése lè yí kàsàkàsà ń bọ̀. ṣé lóòótọ́. pàgà má dán wò àgbọ̀nrín èsì ló ń jẹ lọ́bẹ̀ mọ́ torí 1000 kan náírà tó ń ti ike ọ̀dà ìrẹsì kan ta ọjọ́ iwájú rẹ̀ àti tàwọn ọmọ rẹ̀ o. bákan náà ẹ ṣọ́ra fún àwọn tó fẹ́ fi òrìlẹ̀ kọ́bọ̀ lójú fẹnu ta múṣọ ẹ̀hànà fún yín lákòókò ìbò. dípò bẹ́ẹ̀ dìbò fún èyíkéyìí olùdíje tí yóò ṣojú rẹ̀ bó ti tó àti bó ti yẹ nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ rẹ̀. ìbò rẹ̀ ní agbára rẹ̀ mọ́ tà á má sì jẹ́ kẹ́nikẹ́ni ó purọ́ gbà lọ́wọ́ rẹ̀ bó o bá ti tà á ó ta ọjọ́ ọ̀la rẹ̀ nìyẹn o. ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kogi lónìí ti buwọ́lu bílíọ̀nù 1.92 gẹ́gẹ́ bí owó àbẹ́ ètò ìsúná ìpínlẹ̀ náà fọdún 2023 lẹ́yìn tí gómìnà ìpínlẹ̀ ọ̀hún Yàyà Bello ti tẹ́ pẹpẹ àbọ̀ ọ̀hún síwájú ilé náà fún bíbuwọ́lù. alága fún ìgbìmọ̀ ilé lórí ọ̀rọ̀ ètò ìnáwó ohun àbá ètò ìsúná arábìnrin Adérónkẹ́ Àró ló sọ di mímọ̀ wípé ìgbìmọ̀ ọ̀hún lẹ́yìn àgbéyẹ̀wò lórí àbá ètò ìsúná náà yóò ya 100.3 bílíọ̀nù náírà sọ́tọ̀ látinú àsùnwọ̀n ìpínlẹ̀ Kogi láti fi gbọ́ àwọn bùkátà àtìgbàdégbà ti ìjọba ìpínlẹ̀ ọ̀hún. Àrò ṣàfikún rẹ̀ pé bílíọ̀nù lọ́nà 707 náírà ni yóò di yíyà sọ́tọ̀ látinú àsùnwọ̀n ìpínlẹ̀ ọ̀hún fáwọn àkànṣe iṣẹ́ pẹ̀lú. ilé-ẹjọ́ májísírèètì kan nílùú Èkó lónìí ti pàṣẹ pé kí wọ́n fi ASP Drambi Vandi sọ́gbà àtúnṣe ìwà ẹni tó wà ní agbègbè Ìkòyí lórí ẹ̀sùn ṣíṣekú pa obìnrin agbẹjọ́rò ní Ọmọbọ́láńlé Rahim. gẹ́gẹ́ bí iléeṣẹ́ fọ́rọ̀ ètò ìdájọ́ lábẹ́ alábòjútó ètò ìdájọ́ nípínlẹ̀ ọ̀hún ti wí, arákùnrin Mọ́yọ̀sọ́rẹ́ Onígbànjo ló farahàn níwájú ilé-ẹjọ́ níbi tó ti béèrè fún fífi afurasí náà ṣahámọ́. Onídàájọ́ Adébáyọ̀ fọwọ́ sí ìpè tí alábòjútó ètò ìdájọ́ ìpínlẹ̀ náà pè fún pẹ̀lú àṣẹ pé kí wọ́n fi afurasí náà sọ́gbà ẹ̀wọ̀n fún 30 ọjọ́ níbàámu pẹ̀lú òfin fún bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ń tẹ̀síwájú nídìí ìwádìí wọn gbogbo. Àgbáríjọpọ̀ ikọ̀ ọmọ ogun tí wọ́n pè ní Operation Delta Save ti bà àwọn ibùba 37 tó jẹ́ tàwọn alájàngbìlà tí máwọn ibùdó ìfọpo kọ́sọ́ngbó tó dídí ẹ̀ ní 2,000 tó wà lẹ́kùn Niger Delta jẹ́ lọ́dún 2022. Ọ̀gá àgbà fún ikọ̀ OPDS Rear Admiral Aminu Hassan tó ṣípayá ọ̀rọ̀ ọ̀hún lónìí lásìkò tó ń sọ̀rọ̀ lórí àwọn àṣeyọrí lọ́lọ́kan òjọ̀kan tí máwọn iṣẹ́ àkànṣe alájùmọ̀ṣe tí ikọ̀ ọ̀hún ṣe ṣàlàyé pé
àwọn afurasí mọ́kàndínláàádọ́rin ni wọ́n fi páńpẹ́ òfin gbé fún onírúurú ìwà ọ̀daràn lẹ́kùn ọ̀hún lọ́dún tá a wà yìí. Bẹ́ẹ̀ ló tún ṣàfikún rẹ̀ pé ikọ̀ alájùmọ̀ṣiṣẹ́pọ̀ ọ̀hún ló ṣe àwọn àkànṣe iṣẹ́ lẹ́kùn gúúsù náà lójúnà àti rí dájú pé ààbò tó péye wà fáwọn iléeṣẹ́ ìfọpo àti afẹ́fẹ́ gáàsì tó wà lẹ́kùn Niger Delta tí mọ́ dídáàbòbò àwọn ènìyàn tí wọ́n ń gbé lágbègbè náà. Ẹ̀wẹ̀ iléeṣẹ́ tó ń pèsè iná ọba nílẹ̀ wa Nàìjíríà ti sọ pé kò sí à ń bojú wẹ̀yìn lórí ìgbésẹ̀ wíwó àwọn ilé tó tó 1000 kan tí wọ́n kọ́ sáwọn abẹ́ wáyà iná nípínlẹ̀ Kánò fún àkànṣe iṣẹ́ àtúnṣe àwọn òpó iná láti ìpínlẹ̀ Kaduna sí ìpínlẹ̀ Kánò. Igbákejì adarí àgbà fájọ TCN ọ̀hún arákùnrin Muhammad Kamaru Bello ló sọ fáwọn oníròyìn lónìí pé ìpínlẹ̀ Kánò nìkan ni ìpínlẹ̀ tó ń kojú ìṣòro iná ọba tó lágbára pẹ̀lú ojú òpó kan ṣoṣo tó mú iná wá láti ìpínlẹ̀ Kaduna lẹ́yìn tí wọ́n ṣe láàdọ́ta ọdún sẹ́yìn. Bello tún ṣàfikún rẹ̀ pé gbogbo ètò ló ti tò àti wípé iṣẹ́ àkànṣe ọ̀hún yóò bẹ̀rẹ̀ láìpẹ́ ọjọ́ lórí àwọn ojú òpó kejì tó múná láti ìpínlẹ̀ Kaduna lọ sí ìpínlẹ̀ Kánò. Ẹ̀wẹ̀ gbajúgbajà iléeṣẹ́ kan tó ní í ṣe pẹ̀lú títa ayò jẹ́ kí n jẹ léyìí tí wọ́n dá sílẹ̀ lọ́dún 2017 ti fi dáwọn oníbàárà wọn lójú pé kí wọ́n má ṣe fòyà lórí àhesọ ọ̀rọ̀ kan tó lùgbòrò pa pé iléeṣẹ́ ọ̀hún kò ní fáwọn oníbàárà rẹ̀ láwọn owó èyí tó tọ́ sí wọn. Iléeṣẹ́ ọ̀hún ló ṣípayá ọ̀rọ̀ yìí lójúnà àti fi àwọn oníbàárà wọn gbogbo lọ́kàn balẹ̀ àti wípé kí wọ́n yàgò fún irúfẹ́ ìròyìn ẹlẹ́jẹ̀ bẹ́ẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ nínú àtẹ̀jáde èyí tí adarí ẹ̀ka ìdókòwò papọ̀ níléeṣẹ́ ọ̀hún gbé jáde, Adébáyọ̀ Àjàlá ṣàlàyé pé ọ̀pọ̀ àwọn oníbàárà wọn ni wọ́n jẹ lọ́pọ̀lọpọ̀ lọ́jọ́ kejì ọdún, ṣùgbọ́n tí ọ̀pọ̀ àwọn tó jẹ kò láǹfààní láti gba ẹ̀bùn wọn látàrí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ní ṣe pẹ̀lú lílọ́júpọ̀ ojú òpó ilé-iṣẹ́ náà, lẹ́yìn tó mú kí ọ̀pọ̀ àwọn oníbàárà wọn gbarata lórí ẹ̀rọ ayélujára. Àmọ́ ò iléeṣẹ́ ọ̀hún ti wá jẹ́ kó di mímọ̀ pé gbangba làṣántà ní iléeṣẹ́ náà gbé dání, nítorí náà kí gbogbo àwọn tó jẹ́ lọ fọkàn balẹ̀ nítorí gbogbo wọn ni wọ́n rí ẹ̀bùn wọn gbà láìpẹ́ ọjọ́. Ìròyìn káàkiri àgbáyé lẹ̀ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM Shining Supreme. Ẹ káàbọ̀ padà bí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìròyìn káàkiri àgbáyé lẹ̀ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà ń tẹ̀ síwájú. Nílẹ̀ òkèèrè, ilé ẹjọ́ kan lórílẹ̀‐èdè Botswana ti pàṣẹ fífi kélé òfin gbé ààrẹ ilẹ̀ ọ̀hún tẹ́lẹ̀ rí Ian Khama fẹ̀sùn níní àwọn ohun èlò ìjagun lákàtà rẹ̀ lọ́nà àìtọ́. Adarí ilé ẹjọ́ náà ló pàṣẹ pé kí wọ́n fi páńpẹ́ òfin gbé arákùnrin Khama lẹ́yọ̀ sọ́kà. Ẹni ọdún 69 ọ̀hún ló ti ṣáájú fi orílẹ̀-èdè náà sílẹ̀ tó sì lọ́ọ́ forí mù sílùú alámúlétì South Africa. Bó tilẹ̀ jẹ́ pé ó ti jiyàn àwọn ẹ̀sùn náà, bẹ́ẹ̀ lójúwe rẹ̀ gẹ́gẹ́ bí ète òṣèlú lásánlàsàn lẹ́yìn tí èdè àìyedè bẹ́ sílẹ̀ láàrin òun àti ẹni tó gba ipò lọ́wọ́ rẹ̀, ìyẹn ààrẹ Margaret Masisi. Khama ọ̀hún ló fi ipò náà sílẹ̀ lọ́dún 2018 lẹ́yìn tó ti ṣáájú lo sáà ọlọ́dún márùn-ún lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀wẹ̀ ọkùnrin ọ̀hún ló ń kojú ẹ̀sùn olóǹkà 14 tí mọ́ ẹ̀sùn ìpàsípàyọ owó àti jíjalè àwọn dúkìá tó jẹ́ ti ìjọba. Nílẹ̀ South, rògbòdìyàn ìfẹ̀hónúhàn súyọ nílẹ̀ Bolivia látàrí bí wọ́n ṣe fi kélé òfin gbé ògbóǹtarìgì olóṣèlú alátakò ní Luis Fernando Camacho. Gómìnà lẹ́gbẹ́ òṣèlú right wing ti ẹkùn Santa Cruz ni wọ́n fi sáhàmọ́ àwọn ọlọ́pàá lásìkò iṣẹ́ àkànṣe eléyìí tí àwọn alátìlẹyìn rẹ̀ júwe gẹ́gẹ́ bí ohun tó farapẹ́ ìjínigbé. Ẹ̀wẹ̀ agbèfọ́ba Oman Mejilones ti sọ pé
fífi ọkùnrin ọ̀hún ṣàhámọ́ wà lára ìgbésẹ̀ láti pinwọ́ rúkèrúdò. Bẹ́ẹ̀ ni ìròyìn tún jẹ́ kó di mímọ̀ pé arákùnrin Camacho ọ̀hún ló léwájú àwọn ìfẹ̀hónúhàn kan lẹ́yìn tó mú kí ààrẹ tẹ́lẹ̀ rí lẹ́gbẹ́ òṣèlú left wing Evo Morales ṣe fi ọwọ́ ara rẹ̀ kọ̀wé fipò sílẹ̀ tí ó sì dágbére fún ipò náà. Lágbọn ìròyìn eré ìdárayá, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ wa tí wọ́n jẹ́ ògbóǹtarìgì nínú ìdíje líìgì ilẹ̀ wa, ikọ̀ agbábọ́ọ̀lù bíi Rangers International tìlú Enugu, Lobby Stars tìlú Makurdi, Nasarawa United, Kwara United tí mọ́ Niger Tornadoes ni wọ́n jùmọ̀ kópa níbi àwọn ìdíje ti sáà 2022-2023 ní ta bàbá wọn látàrí bí ipò táwọn pápá ìṣeré wọn wà, wípé ipò pápá ìṣeré ọ̀hún ni kò dáadùn lábẹ́ bó ti wù kó rí. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù márùn-ún ọ̀hún ní ìrètí wà pé wọ́n wà ní pápá ìṣeré mìíràn níbàámu pẹ̀lú ìbuwọ́lù ìgbìmọ̀ alábòjútó fìdíhẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti gbé jáde. Bákan náà ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé líìgì ilẹ̀ wa ọ̀hún ni yóò gbéra sọ lọ́jọ́ kẹjọ oṣù kínní ọdún yẹ 2023. Ìròyìn káàkiri àgbáyé fún tìrọ̀lẹ́ òní ọ̀hún kò ní jù báyìí lọ, ṣùgbọ́n kí n tó dánu dúró ẹgbẹ́ àwọn kókó tá a ti mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjẹkẹ́ gbọ́ wípé ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kogi buwọ́lù àbẹ́ ètò ìsúná tọdún 2023. Bákan náà látún mú wá sí ti gbọ̀nyìn wípé afurasí tó ṣekú pa Bọ́láńlé Rahim ni yóò wà láhàámọ́ fún 30 ọjọ́. Bákan náà látún mú wá sí ti gbọ̀nyìn wípé iléeṣẹ́ tó ń pèsè iná ọba nílẹ̀ wa Nàìjíríà ti gbèrò láti wá àwọn ilégbèé tó tó 1000 kan ní ìpínlẹ̀ Kano. Lágbọn ilẹ̀ òkèèrè, àjẹkẹ́ gbọ́ wípé orílẹ̀-èdè Botswana pàṣẹ fífi kélé òfin gbé ààrẹ ilẹ̀ ọ̀hún tẹ́lẹ̀ rí. Bákan náà lágbo eré ìdárayá, àjẹkẹ́ gbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù 5 kùnà láti kójú òṣùwọ̀n lórí ìgbéléwọ̀n àwọn pápá ìṣeré wọn gbogbo. Ìròyìn káàkiri àgbáyé ọ̀hún kò ní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí kí n tó dánu dúró ẹgbẹ́ àwọn iṣẹ́ tá a ní fún yín yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé orílẹ̀-èdè wa Nàìjíríà làwọn èrò pọ̀ sí jùlọ nílẹ̀ adúláwọ̀? Ọ̀rọ̀ iyebíye Diamond FM tòní, Diamond FM sọ lónìí pé rí i dájú pé òun bẹ̀rẹ̀ ọjọ́ kọ̀ọ̀kan pẹ̀lú èrò rere, pẹ̀lú ìrètí wípé òní rẹ yóò dára ju àná rẹ lọ. Láti fi ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn iléeṣẹ́ wa létí, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09160627526. Abíọ́dún Akínwùmí ni olóòtú ìròyìn káàkiri àgbáyé fún tìrọ̀lẹ́ òní. Ọ̀làǹrẹ̀wájú Oyewole ló tú sí èdè àbínibí tó sì mú wá sétí gbọ̀nyìn. Ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí kàn níyìn tó tàwọn yọ̀ akójímọ̀ olóyin tòní, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ẹ̀. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Kéré o, ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ẹ̀bùn tó ṣiyebíye jùlọ fún mọ̀lẹ́bí rẹ nírú àkókò ọdún yìí ni iná.